Àfẹ́kọ́ ọ̀rọ̀ ṣojú lẹ́nu wọn tọ́jọ́ ti lọ. Ẹ̀yin Yorùbá àlẹ́bí bíi ti lọ́nu. Ẹ̀yin Olúwa ló kù. Ẹ̀yin dáadáa. Ẹni abágbámú tó dá àwọn ọlọ́pàá rẹ̀ làbí sọ yìí. Tó jí ìyàn pé nílé Ògbómọ̀ṣọ́ á tó fà fọlọ́pàá ó lè kàn bẹ tá a máa fi ń náyẹ̀ nílọrin. Ayé àtàfẹ́ kà yìí ẹ rí o àtiwọ́n tó gba 5 million àtiwọ́n tó gbówó pamọ́ àtiwọ́n tó bá sí ààrẹ àtiwọ́n tó gbogbo wọn parí kó tó jọ méje. Ẹ ò bá mi wí ní èdè tí wọ́n fẹ́ bá yìí wí torí pé wọn ò lè yàn wá jẹ́ ńlẹ̀ Yorùbá ká dákẹ́ táwa nígbà náà pé ẹ̀sìn ni àṣẹ̀sìn bẹ́ẹ̀ wèrè ẹ̀rọ wọlé ní ìlú ní ẹ̀kọ́ra ẹ̀ lọ́sítà ọ̀rọ̀ ti kọjá ẹlẹ́kọ̀ọ́ lé ń jó olùyọ̀fẹ́ ọ̀paná peter ń lọ là ń lọ àpàdà sẹ́yìn ẹ wá máa ṣe báyìí ẹ̀yin ọwọ́ lè rú sí gbogbo ìwọ́n tó ń lọ́wọ́ kú nípa kú Gbénga àti Rachel àtọlọ́kadà tó gbó látòní lọ òní ní Monday ó tó dijọ́ méje gbogbo tó bá wò wá ikú kọ́kọ́ ó dàṣẹ Allahumma ya malaka aliku kullu maradani bisuri bilaki malakaka yailu walijinu malakaka oyisu wabi haki alamu tarakaifa bala robuka yasiabi bili alamu yejali kaidahu bitadilili wa risala alehi khairan ababila birimihi bijarati bisitini fajalahu masufi makum efewo